o bọ́dún bá ti dé. Omolola Bánkẹ́ Umukutumu ọmọ Músí ọmọ kú ọdún èyí ọdún owó ni ọdún ọlá ọdún ọyọ lọmọ ṣe ọ̀nìmọ̀ bànújẹ́ láéláé. Aya wọn nílùú òkè òyì máa dàgọ́ jọgọjọ. Àní alhamdulillahi rabbil alamin fún sátìràmọ́ ni ọba tó jẹ́ ọláyé gbé. Bọ́ ti sọdún èyí ó tún ṣe tẹ̀mí sí i. Ilé ọmọ nílùú Ìlọrin gèrè àdìmí tèmi ni. Ìlú tóbi tó yẹ wọn ò lẹ́kún rárá. Ẹ̀sìn lẹ́kùngún lé wọn. Ọmọ ajé fi kàlàmù dá wọn lẹ́kùn àṣẹ kọ́ńdúkọ́ńdú. Wọn ẹlú lágbàjì kéwú ni wọ́n ké. Ẹni Àfọ̀njá bá tán ní Ìlọrin òkúkú kéré. Ṣàó lọ́tún amọ̀yọ́ lọ́sì. Ọmọ akéwú gbáwó ní àwọn ọmọ àfàdúrà àgbọ̀rẹ́. Ìlọrin ìlú ńláńlá tó jìnnà síná súnmọ́ àlùjánnà. Ìlọrin Àfọ̀njá inú dùn júyọ̀. Omolola o mo ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ mo fẹsẹ̀ kan yà sílùú ìyá tó bí ọlọ́mọ ọmọ àjàṣe rí fàtù. Ilé ọmọ ọlọ́fà àmọ́jọ ọmọ akọ́ ọmọ ká ọmọ òsà ọjà ọlálọ́mí ọmọ àbísùjọ́ kọ ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà ọlá ní bínú relé. Ìwọ ọlọ́mọ ìjàkan tí wọ́n jà lọ́fà níjọ́ ọjọ́ sí. Ó sojú ebè ó sojú ìgboro nínú oko ó sì tún sojú ebè lọ́fà ó sojú lọ́fà kalẹ̀ ọmọ ọlálọ́mí. Èmi ò ní jíyàn ànàmọ́ olúwarí ọ̀dọ́fà ni ànàmọ́ àwọn lọ́pọ̀ lọ́fà kalẹ̀ lọ́wọ́ oṣù ọlálọ́mí ọmọ àbísùjọ́ kọ ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà bìdí téńté lórí ẹni. Àti sádùn iná Omolola ó tún ṣe tẹ̀mí sí i.